Ijebu, Ojude ọba o, Ojude ọba o, Ojude ọba o, níwájú ọba làwa ti ń ṣayọ̀, níwájú ọba làwa ti ń ṣoge, níwájú ọba làwa ti ń sọdún, ọlọ́dún sọdún, wọ́n pè tiwọn lórúkọ tó wù wọ́n, àwa pè tiwa lójúde ọba, Ojude ọba o. Ijebu ọmọ alágẹmọ mẹ́rìndínlógún, ọmọ alágẹmọ òfin yọ̀wọ̀yọ̀wọ̀yọ̀wọ̀yọ̀wọ̀, ọmọ wúṣẹ́ ni ọ̀yọ̀yọ̀ ń yọ ọ̀yọ̀yọ̀ máyọ̀ mọ́, ohun tí ṣe ni ó lépa ni. Ìjẹ̀bú àwọn ní ẹ̀ ní wíníwíní, Ìjẹ̀bú àwọn ní ẹ̀ ní wíníwíní, Ìjẹ̀bú àfẹ́ ní ẹ̀ tó kú sọ́dọ̀ alágẹmọ, ọmọ alágẹmọ bíi dówìnì wíní. Ìjẹ̀bú ọmọ eré níwà, ọmọ bá ń ta, ọmọ olúwa, ọmọ alágẹmọ